le se yanju ebura ta mi o ayin mo le se yanju ga le se yanju ayin ga le se yanju o ga le se yanju ebura ta e ku ikale gbogbo omo poto jire ni loko kakiri gbogbo agbanla aye eku dometi eku dometa eku ataro ode odabi ya loja bo kin baba loja gbogbo yin mo ki o gbogbo yin lade lade mo ki yin gbogbo yin lo ele mo ki gbogbo yin oto kululu gbogbo yin mo ki o gbogbo yin dereba awaye le ma wa o gbogbo yin dokita abe ki towo nla na onikola kan o akoye le ma po gbogbo yin dokita awaye le ma wo amo ni ku mo yin lowo aya oni ku mo yin lowo oko oni ku mo yin loju gbogbo yin obirin nu ile yin e sadua ba won oko yin ni lo bibo won oni bo ma raye nu o eyin obirin eyin na sadua ba won oko yin eyin oko eyin na sadua fa won yawo yin gbogbo eyin alaboyun aruye le ma ro ẹnìkan kìí fàbí gbẹ kìí fàfẹ gbẹ gbẹ ẹwúrá ẹnìkan kìí fàbẹ gbẹ bí àgùntàn wẹrẹ báyìí lẹ lóyún wẹrẹ náà lẹ máa bímọ o tó kí la fẹ sọrọ lé lórí ọmọ ọdọ tó lóyìnbó ń pè ní housemaid bóore ṣe wà níbẹ̀. Bẹ́ẹ̀ laburu náà wà ń bẹ́. Ta lọ́mọ ọ̀dọ́ ti yín o? Ta lọ́mọ ọ̀dọ́ yín? Ǹjẹ́ mọ́rú ẹni fẹ́ gbà lọ́mọ ọ̀dọ́? Oore wo lọ́mọ ọ̀dọ́ ń kó bá onílé? Oore wo lonílé ń kó bá ọmọ ọ̀dọ́? Kẹ̀yà wá nǹkan fìdílé tàbí kẹ̀ fìdílé nǹkan? Baálé eléyìí ẹ̀kọ́ wà ń bẹ̀ o. Ìyanu eléyìí ẹ̀kọ́ wà ń bẹ̀ o. Sinmi ariwo ẹtẹ́ ti kẹ́kọ̀ọ́. Ẹlòmíì tó sọ̀rọ̀ ẹ̀ sínú àdé ayérayé gbogbo ẹ̀ náà kọ́ lógun oṣù gbogbo ẹ̀kọ́ lógun àjẹ́ o. Aláwalá láàánú ara wa àwọn ẹ̀dẹ́ ènìyàn náà láàánú ara wa màlẹ́kà kan ò ní sọ̀kalẹ̀ látòkìtò ẹ̀rú wa. Èèyàn náà ni ó jẹ́ sábàbí ara ẹni. Ǹjẹ́ gbọ́ báyìí àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn náà ni olóore ara wa. Ọyẹ ẹ̀ wá ẹ̀fọ́júlé nǹkan ò kájọ kún fún ọ̀rọ̀. Àní àwọn ẹ̀dẹ́ ènìyàn ta wà láyé ǹjẹ́ mọ̀ ipa ajura wa lọ́nú ayé ajura wa lọ o lè lóògùn bí àrọ̀ ni tọmọ eke ó sì tàǹbà fún ọ o lè níbọn lé bíi jagunjagun ṣùgbọ́n tọmọ kékeré tí ó sì tàǹbà fún ọ tó àtìmáyé o ọgbà òkè má jẹ kí ayé ọfọ ayé hàn wá ayé ẹ má tàǹbà fún wa o torí bá lómi bá jàkàsù ẹ̀ báyò tó mu kókó ìdájílé a ní bí àwa yìí ta rìn dé mbó lónìí dé àwọn tó jù ọ lọ wọn bẹ nú ayé èèyàn lògùn èèyàn ọlọ́run lògùn gbogbo wa ìwọ ọkọ yéé fọnu ìwọ ìyàwó yéé kunu a máa jẹ́ oyé wa yìí pé ọ̀pọ̀lọpọ̀ ogun àìlákàkún ló fi ìyà jẹlòmíì tọ́jẹlòmíì ọ̀sọ̀ rẹ̀ sínú dè ìwọ táwọn wá sóyòyò ìyàwó kí ó sì pàdé sóyòyò ìyà
won ton wa soyoyo okunrin ki o si pade soyoyo iya e gbo oro arabirin kan mo fe mu to yin leti arabirin yi rewa aya yi lobirin gbogbo nkan ara re lodogba e gbo gbogbo nkan ara re lodogba sugbon ko bimo aje nbe lowo re oko to wa fe na alaje ni aje toko du tiyawo lo oko ibimo iyawo ibimo gbogbo eyin okunrin oloju ko mo lo pelu gbogbo eyin obirin te ma wa baba laanu ki eko re o eja ajo keko o agbalagba ko ni won pe logbon ori o o le po mo 100 odun ti o ni sogbon ti o ni si ogun agolo robu lori re o si le pade omo osu kan tabi omo odun kan ti ogbon tin be lori re ti o juwo baba to je 100 odun lo eja ko gbon bi oro yi ani gbogbo osoro ko logun aye ko logun aje to wa ni arakunrin ti mo wi ise tin se olohun oba ke pupo iyawo oni aje kini kan wa wa ni ara iyawo yi sabe ko mo ti so fun wa ni bale pepe pe ko loyin de bi yo bi mo foko Iyawo yi ase elemi okukunrin. Elemi okukunrin. Ninu majemu re ko godo bimo laye. Ipin to npin ni pawon egbe re. Sugbon owo nbe tabua. Oko to bo wa fe na yoju na sinu de okukun. Oko yi na godo bimo. Eyin ko yi koda ko fi agbalagba odo bi ti e lo fe won bara won gbe lo se mo pe ti e ba se gbe yawo odun keni odun keta odun kerin odun karun odun kefa aye o ma fi ti ko kaluku le ti pe emi lo de o e ja jese mo iwo ko o lulu fi yawo re ni abi wo yawo lo je o duo gbogbo èèyàn mọ̀ yí pé wọ́n ń wá ọmọ lójú méjèèjì ìyàwó okó gbogbo àwọn ẹbí rẹ̀ okó wọlé ọkọ nǹkan kan ń bẹ tó jẹ́ kàyéfì ìyàwó yìí ń sin ẹran ń sin àwọn ẹran ó ń sin akọ ó ń sin abo àwọn ẹran tí ń sìn yìí yóò máa fún ọ lóúnjẹ ìgbà tó dàrin kan iṣẹ ọkọ lọ déédéé mọ ìyàwó òun sì ń rí ṣe tó ọkọ gbádùn ṣùgbọ́n ihun tọkọ ti fi dowó mọ́lẹ̀ tẹ́lẹ̀ ihun tó ti fowó dè mọ́lẹ̀ owó ń wá ṣùgbọ́n àlàáfíà òkórodó mọ́ débi pé kò tí ẹ lè wà kí ìyàwó ẹ mọ́ tó ìyàwó kì í sí ìgbélé kì í sì èyí sábà jẹ́ káwọn àbúrò wọn bá ọkọ òun dáná débi pé wọn bá tún yà ńlá ṣe. Oh, baby.
ẹ̀gbọ́n mo wí fún yín, kì í jẹ́ kí àwọn ẹbí rẹ̀ kì í jẹ́ wọn bọ́kọ dáná débi pé wọ́n bá tún yàrá sí. Ìgbà tí Ọlọ́run ó mu tí ó fọwọ́ ara ẹ̀ sí rẹ̀. Bàbá ń wọ ọmọ ọ̀dọ̀, olówó fowó ra kú. Wọ́n bá gba àwọn ọmọ ọ̀dọ̀ méjì tó jóbìnrin. Ó ní wọ́n máa bóun tọ́jú ọkọ òun. Ìkan máa dáná oúnjẹ, ìkan máa fọṣọ. Èèyàn tó ti gba ohun tí jágbára rẹ̀ kúrò lára rẹ̀. Ẹ̀gbọ́, ohun tá à ń fi ń jọ́kùnrin tí ń bẹ́ lára ọkùnrin kò ṣiṣẹ́ mọ́. Jẹ̀díjẹ̀dí ni òróró tí ń jẹ lọ́pọ̀, cholesterol ni, wíkẹ̀rẹsẹ̀ ni, gbogbo ẹ̀ ni wọ́n. Bí tí ń màgbo bẹ́ẹ̀ ní lẹ́bu, àbítọ̀ dídùn dayabẹ́tìsì ni kíní kan àbí ọ̀pọ̀lọpọ̀ ronú ni nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́. Kábíyèsí Ọlọ́run. Nínú ìrìn àjò ayé, ẹlòmíì fi ìwé tọ́ka. Ó jẹ́ kó gbàgbé ìṣẹ̀dá tó gbé wáyé títí tí ìṣẹ̀dá rẹ̀ fi gbàbọ̀dè. Ìṣòro ni wọ́n máa wọlé wá bá ẹlòmíì wẹ́rẹ́wẹ́rẹ́, èyí tó yẹ kó tètè kíyèsí. Òyìnbó ni wọ́n máa fọ̀. Azimbotinde, àwọn ègbó kátikáti ni wọ́n máa wá fọ̀. Tí ìṣòro yóò fi ba mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, kó tó di pé yóò máa wá mírékù kì. Ẹ̀sùn orun ọkùnrin. Wọ́n wà lẹ́nu ẹ̀ fáá. Ṣéwọ̀n kọ́nà sọ láìka wípé olówó fowó ra kú. Àwọn ọmọ ọ̀dọ̀ tí ọmọbìnrin yìí gbà yìí, ẹlẹ́gbẹ́ ọmọ ni wọ́n. Ẹ̀gbọ́n, ẹlẹ́gbẹ́ ọmọ ni wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ gba ọmọ ọ̀dọ̀ sílé, mo fẹ́ pè ń ṣàkíyèsí kan. Ẹ má fìyà jẹ ọmọ ọ̀dọ̀ o. Ẹ̀yin lè lówó. Ohun tọ́lọ́run fi síkíá ẹni tọ́jọ́ ọmọ ọ̀dọ̀. Tẹ́tẹ́ lómi ìju tẹ̀yìn tẹ lówó lọ o. Kò sẹ́ni tó wù kọ́ wá sọmọ ọ̀dọ̀ o. Bí nǹkan bá sáfẹ́rẹ́ níjẹ́ lómi ọ̀sọmọ, ẹ lómi ò tún wá torí owó sọmọ ọ̀dọ̀. Torí pé iṣẹ́ ta ara pé kọ́ wá ṣe láyé ni pé kọ́ wá gba àwọn ìdílé mi là. Irú ẹ̀ lèyí tá à ń sọ yìí. Àwọn ọmọ ọ̀dọ̀ yìí àṣẹlẹ́gbé ọmọ ni wọ́n. Bí rere tí ń bẹ níbi ọmọ ọ̀dọ̀, bẹ́ẹ̀ ni aburú wà ń bẹ̀ o. Ìṣẹ̀dá ẹlòmíì kì í ṣiṣẹ́ lábẹ́ ẹ̀dá ẹgbẹ́ rẹ o. Bọ́ gba ẹgbẹ̀rún mílíọ̀nù, kò ní rí nǹkan kan kójọ. Bẹ́lòmíì ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, àárẹ̀ ni ó fi wò. Irú ẹni tí ṣẹ̀dá rẹ̀ bá ṣẹ̀dá ọmọ ọ̀dọ̀. Kódà bó ṣe fún 20 ọdún bí ti ń filẹ̀ tó bá ti ń pẹ́ dé ẹ̀mí rèé ó tún máa padà bẹ́ẹ̀. Bí ti ń filẹ̀ ẹ̀mí rèé ó tún máa padà bẹ́ẹ̀. Kò wá nílè sọ pé kókó ohun tó ń fowó bẹ̀ ṣe nìyí. Tó ni mo wí, kò nílè sọ pé pàtó ohun tó ń fowó bẹ̀ ṣe nìyí. Kódà láti bẹ̀ wọn àti bẹ̀ máa gba ògùn ẹlòmíì. Àti bẹ̀ ògùn ẹlòmíì a sì máa ríbi ṣiṣẹ́ tí ó buyọ. Torí pọ̀ mọ́rú àwọn èdè ènìyàn tó fẹ́ bá ṣiṣẹ́. Irú iṣẹ́ tí wọ́n sì gbélé ọ lọ́wọ́ tí wọ́n ní kọ́ máa ṣe ọ̀mọ́rú bó ṣe jẹ́. Ẹ gbádùn mi. Ọ̀rọ̀ kọ́ yìí ẹ̀jẹ̀ máa bá bọ̀. Ẹlẹ́wí, ẹlẹ́mọ̀, áyànnà rẹ̀ ní kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé pé mo ní arábìnrin yìí ń sin ara méjì o, ń sin akọ, ń sì ń sin abo. Ẹlòmíì ò béèrè pé ewúrẹ́ ni àbágbò, ewúrẹ́ ni.
òbú kọkan àti ìyá ewúrẹ kan ní nsìn ọrọ àwọn láti pínlẹ sí ni àṣírí tó pamọ ń bẹ lára àwọn ẹran yìí abo yìí dúró fún ìyàwó akọ yìí dúró fún ọkọ tó yọ máa bo oúnjẹ fún ìtọ́jú abo yóò sì máa fi ebi pa èyí tó jẹ́ akọ tí bá tún wá ń ṣe báyìí aṣẹ́ àìmájẹ oríbi lọ wọ́n so èyí tó jẹ́ akọ wọ́n so ó mọ́lẹ̀ èyí tó jẹ́ abo òun wọ́n máa jẹ lọ ibi tó wù rí nǹkan pé ayé ń bẹ èèyàn wà ẹni tó wá jí àwọn ọmọ ọ̀dọ̀ yìí nínú ojú àlá àwọn ọmọ yìí wọ́n ní ẹ̀bùn àlá ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n àti lè kọjú dọkọ màdámú wọn ò sì lè sọ fún màdámú ẹ̀mọ̀pọ̀ ọmọ ọ̀dọ̀ yọ gbọ́dọ̀ tẹríba fún ọ̀gá rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gba àwọn ọmọ yìí a máa bá ọ̀gá wọn nínú aṣọ dúdú ìgbà míì wọn a bá nínú aṣọ pupa kódà wọn a máa rí tó jẹ́ pé ewúrẹ́ akọ yìí wọ́n ba níbẹ̀ yìí pé okùn wà lọ́rùn ewúrẹ́ yìí ṣùgbọ́n àwòrán ọkọ ni wọ́n rí pé okùn wà lọ́rùn rẹ̀ tí ó sì jẹ́ pé ẹlẹ́gbẹ́ ọmọ làwọn ọmọ yìí kódà àwọn èso ọmọ ìlú kan náà o àwọn mọ́ta awú ìwé èso ọmọ ìlú kan náà o dédè kúkúrú àwọn ọmọ yìí náà bá lu agbára ìṣẹ̀dá wọn ẹ̀ ń bẹ̀rẹ̀ pé kí lágbára ìṣẹ̀dá wọn ẹ fẹ́ mọ̀. Ọmọ ohun tí arákùnrin yìí máa ń ṣe fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ arákùnrin yìí a máa bù wọ́n lówó ẹ má gbàgbé pé ìyàwó rẹ̀ ó ti sọ nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ dọ̀lẹ́ kò lè rárá gbé fúkẹ́ mọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwà tí ń bẹ lára ọkùnrin yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pọ́ jẹ́ olójú àánú arákùnrin yìí a máa ṣe dáadáa sí àwọn ọmọ yìí débi pé ńgbà tí àsìkò àwọn ọmọ yìí tó tí wọn fẹ́ lọ ọbẹ̀ mọ́ àwọn ọmọ yìí ò lè lọ àwọn ọmọ yìí náà wá wòye pé káwọn ó ṣe iṣẹ́ tí ọ̀run rán àwọn wá ṣe láyé fún arákùnrin àánú tí ń ṣe fáwọn yìí káwọn náà ṣàánú òun náà ìkáwáṣẹ́wá ọfẹ́ ṣe fírídọ́ọ̀mù ṣẹ́ tọkọ ń wowó irinṣẹ́ ẹlẹ́lẹ́ẹ̀kejì òun ti níṣẹ́ lọ́wọ́ òun tún fẹ́ kí ọjà rẹ̀ pọ̀ sí tí ẹ mọ ń dárákùnrin yìí ṣe ó bì kéní èló lọ fẹ́ tó fi dára ẹ lóko èló lọ ń wá gan ó ní bọ́ọ̀mù bá rí 300,000 èkejì ńkọ́ òun ní tó wọ́n so mọ́ bíi 400,000 ó ní wọ́n má wọ̀rí ó ní wọ́n gba 1,000,000 wọ́n tọ́jú ẹ̀ pamọ́ ṣé ọmọ ohun tí ọkọ obìnrin yìí máa ṣe àbí ohun tí ìyàwó ọkùnrin yìí máa ṣe ẹjọ́ mọ̀ pé mọ́nítọ̀ àkáǹtì àwọn ọmọ yìí tóró ti mọ̀ pé ọkọ tó ń fẹ́ yóò máa fẹ́ máa bùn àwọn ọmọ yìí lówó.
kile wi ele gbo mo wi arabirin yi a ma wo akanti awon omo yi leko kan ikayen won po laye o ikayen won po ni aye ko sabe ka awon omo yi ori se debi wi pe to ba wa nle won o bi awon omo yi re ti won ri fele fele ni waju re won o bi won ri ti won ri fele fele ni waju re to oko a ma ba awon omo yi doweke awon na ma ba oga na ma ba doweke ti o ba si madam nle ni o bi madam ba wa nle won je yan won nisu kile wi won je yan won nisu eyin ko yi gbogbo won tarakunrin yi o fi ni saseyori laye ohun lobirin yi ma se yo wa si obe ja si koko bamu yo lo ko mun like e ohun won ma bu fun e bere pe e jawo e ja bori tutu ohun ni sasikoko fun gbogbo ewo arakunrin pata ini fun je gbogbo ewo ti oba iseda arakunrin yi mu gbogbo ewo ti ti satako ore ini se fun igba to su awon ebi arakunrin yi kini wa nse wo moko o si fe yawo mi ko ti e gboro fe ti gbo tori pe ko moko un wa ninu ode ebo ni o ma fo ko moko un wa ninu ide o imo ni si npo ti o ba gba ise ti won ba to se yan ba ti le koja boya bi street bi mefa ko ni lo kọ́nà láìsí àwọ ẹ̀ lẹ́gàn yóò sọ pé wọn ò lọ ni ká tó wá sọ pé iṣẹ́ ìlú kejì èèyàn tó jẹ́ pé owó wọn fi ń ka mọ́lé tẹ́lẹ̀ ni ọwọ́ àdì bí ọ̀gá náà kan tó kò ní rí ni láìmọ̀ yí pé ìyàwó rẹ̀ lọ sí ayé rẹ̀ sí wẹ́wẹ́ torí pé kọ̀fẹ́ kó dùbò sí wà lọ ìyàwó wá ń rí sí ó sì káwọn àbúrò rẹ̀ okùn wọn wá sí rí nílé èyí tí ó fi gbọ́ bùkátà àtara rẹ̀ bùkátà àwọn àna rẹ̀ ní rí gbọ́ ẹ wá gbọ́ o lára dáadáa tó ti ṣe sáwọn ọmọ ọ̀dọ̀ ìgbàsíkó tó táwọn ọmọ yìí fẹ́ gbèjà rẹ̀ àwọn ọmọ yìí bá ọbẹ̀ tó kọ́kọ́ ṣe kalẹ̀ àwọn ọmọ yìí lọ dá sódò wọ́n lọ dà á sódò wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan lórí ẹ̀ ní àwọn ọmọ ọ̀dọ̀ yìí wọ́n ṣe sàárà gẹ́gẹ́ bí ọmọ ẹlẹ́gbẹ́ wọ́n ṣe é wọ́n dáàkọ̀ ọ̀gá yìí sí wọ́n dáàkọ̀ ìyàwó rẹ̀ sí níbi tó wà lọ́hùn bìrìbìrì ó ti bá àwọn ọmọ yìí bá lọ mú ewúrẹ́ tó wà nílẹ̀ wọ́n bá yọ okùn lọ́rùn rẹ̀ wọ́n sọ kí ni mo pé wọ́n yọ okùn lọ́rùn rẹ̀ ewúrẹ́ ìrìn lọ ẹni gbàgbọ́ pé ọjọ́ tí wọ́n yọ okùn lọ́rùn akọ abo tí máa ríbi rìn kí lọ́fẹ̀ẹ́ ló fò wọ́n á fi okùn yìí sí lọ́rùn ìjọ yẹn ni làákàyè ọkọ sọ ọjọ́ yìí òun ni làákàyè ọkọ sọ o. ẹjẹ́ kojú ọ̀sẹ̀ ǹjẹ́ sẹ́mu kórè yèyé bọ́ fún un. ọ̀rẹ́ yìí ó ọ̀rọ̀ ọ̀tọ̀ ẹ̀rọ àárọ̀ òòlù. ẹjẹ́ kojú ẹ̀bọ̀ra sí gbẹ́nu mi ìyá mi ẹ̀rù jẹ́ alágbòlódò ni mò ń ké sí lọ́wọ́ àgọ́ onílé ṣé bá wọlé o. àgọ́ àlejò ṣé bá mọ̀ bọ̀ ìyá ń bọ̀ o. Oh, no, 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 no
fún yín. Ìjọ yìí ni làákàyè ọkọ sọ pé ha ìwà rántí gbogbo ohun tí ọ̀yẹ kọ́ rántí gbogbo ohun tó ti gbàgbé múrin àjò ayé ẹ̀ ọ bẹ̀rẹ̀ sí ní wáyé. Gbogbo àwọn tí ọmọ yìí pé òun ti sọ̀sọ́kúsọ sí ibi tó lérò pé òun gbọ́ ẹni tó ti láálí ìwà ń pè wọ́n wọ́n ga ibi wọ́n lọ sọ yìí ibi wọ́n lọ sí báyìí òun àyọ́rọ́. Ìyàwó náà bá gbádùn bí ọ wà lọ́hùn mu ọjọ́ gbá ọ̀jàwó wọ́n dì ní kàkà kúkú wọ́n ṣàì gbé délé. Ọkọ sọ pé kò gbọdọ̀ wọlé òun o kò gbọdọ̀ wọlé òun ilé wọn ni wọ́n máa gbé lọ kò ní wọlé. Ìgbà tó jẹ́ kó ti sọ ọkọ sínú ìgbèkùn ọkọ bá lé àwọn àbúrò ẹ̀ jáde ẹ̀gbọ́n mo wí lọ́kọ́ bá lé àwọn àbúrò rẹ̀ jáde ìyàwó wa ń kà ń lé wọn lọ́rùn pé ha òun lòun ṣe o òun lòun ṣe o lọ bẹ̀rẹ̀ sí ní kà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lọ sọra rẹ̀ sínú òde o látàrí ìyàwó sóyòyò bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin ọ sọra ẹ̀ sínú òde látàrí sóyòyò ọkùnrin. Ẹ̀jẹ̀ àmà ìfẹ́ tí ó pa wá àní bá pàdé o ẹ̀jẹ̀ ká máa sàánú o àánú ń bẹ o ìyẹn a sì máa jèrè rẹ̀. Àwọn ọmọ ọ̀dọ̀ oríṣiríṣi lọ wà láyé ọmọ ọ̀dọ̀ ní ọ wọnú ilé nǹkan dàrú ọmọ ọ̀dọ̀ ní ọ wọnú ilé bí wọ́n máa dàárín ọkọ àti ìyàwó bí wọ́n máa dàárú. Ọmọ ọ̀dọ̀ mi ọ wọlé àwọn ọmọ tẹ fi tì í yọ pàkádàra wọn dà sẹ́ìdá. Ọmọ ọ̀dọ̀ mi ọ wọnú ilé yóò tún gbọkọ mọ́ màdámú lọ́wọ́ ẹ̀rí nǹkan. Ẹ jẹ́ ká mọ irú ọmọ ọ̀dọ̀ tá a máa gbọ́ ìwọ ọmọ ọ̀dọ̀ gan dára ẹ mọ̀ gbogbo orí kọ́ ní tẹríba fádé o. Ìṣẹ̀dá ẹlòmíì kì í ṣiṣẹ́ lábẹ́ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ tó bá ṣiṣẹ́ lábẹ́ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ kò ní lákòjọ. Ṣùgbọ́n kò sẹ́ni tó wù ó kọ́ sọmọ ọ̀dọ́ o. Àsìkò a máa rí bẹ́ẹ̀ gbà míì tí sànmọ́ ni bá lọ tínrín. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ ń rìnrìn àjò láti lọ wá iṣẹ́ kan àbí méjì ìṣẹ̀dá yín ẹ̀ ní rárìn o ẹ̀ ní bọ́wọ́ lọ́wọ́ o. Ohun tẹ́ jẹlẹ̀ ń wá lọ látàrí kẹ lè jẹ́ ohun tẹ́ fẹ́ jẹ́ láyé ẹ̀ ní ṣẹ̀rú ẹgbẹ́ yín. Ọlọ́run ọba ọ̀gá ògo yóò ṣìnà fún yín ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dẹ̀. Tí a bá jẹ́ ọmọ ọ̀dọ̀ ibi tó bá wà má wo àwọn ọ̀gá rẹ̀ níwò pé wọ́n kú wá ṣiṣẹ́ ni máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Èyí tó bá fàdúrà ràn lọ́wọ́ tẹ́lẹ́dùn bá bomi àánú rẹ̀ sí lójú yọ sàánú rẹ̀. Èyí jẹ́ ẹ̀kọ́ fún tọkùnrin tóbìnrin wa. Ọmọ ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ máa ń gba ọmọ tọ́ ẹ àǹtí mi ni oníkọ́mọ mi máa gbé bẹ́ẹ̀ ẹ mọ ohun tẹ́ ń ṣe o. Àìmọye èèyàn lọ́mọ ọ̀dọ̀ lọ́dọ̀ o tí wọ́n já tọ́ o. Tọ́ bá ti sin ọmọ yìí lọ ilé ọkọ ọmọ yìí ò ní rí ṣe ní ọba wà ìyá yìí ó sì máa rí ṣe. Bẹ́ẹ̀ náà ni ó wà fọkùnrin tó yẹ pé táwọn ọmọ yẹn bẹ́ẹ̀ ti láwọn kù lọ́dọ̀ rẹ̀ báyìí wọn ò ní gbé nǹkan pọ̀ nǹkan wọn ò ní rí gbé ṣe. Bí wọ́n sì dọ́dọ̀ rẹ̀ kò ní ṣàánú wọn. Ẹ mọrú ẹni tẹ́ máa já ọmọ tọ́ fún. Ǹjẹ́ gbọ́ ọ̀rọ̀ sì ń bọ̀ wá lórí ìyẹn lọ́jọ́ iwájú. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Yo, he's a baby, yo, la. Mas tu no pita le.
kì í bá àwọn ẹ̀lẹ́fẹ́ darapọ̀ mọ́ wa lórí wàsá group ọ̀fẹ́ ni ẹnìkan owó lọ́wọ́ ẹnìkan o. Ìgbà tá a kọ́ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ a máa sọ pé káwọn èèyàn rẹ́jísítà pẹ̀lú 1000 ọ̀fẹ́ ni o, àgbo lọ́wọ́ ẹnìkan mọ́ o, àtẹ̀jọ́ tó ti pẹ́ o. Bákan náà lọ search fún mi lórí YouTube, Ayédáre Lukman, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa tàbí tẹ lè fi bá wa sọ̀rọ̀? A fi lẹ̀. Ẹ rí ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé tẹ bá darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ẹ má sẹ́ndì líǹkì o. Pé inú gúrúpù kan wà lọ gbé líǹkì ibẹ̀ wá, ẹ wá sẹ́ndì ẹ̀ sínú gúrúpù tọ̀dọ̀ wa. A yọ̀ yín kò bẹ́ẹ̀ yẹn àfi líǹkì yín ni lọ́wọ́ kan, ẹ sọ kó de ní. Ẹlẹ́lẹ́ẹ̀kejì ẹ má gbé fídíò kan wá láti ibìkan wá sẹ́ndì, bẹ́ẹ̀ bá ti ń sẹ́ndì àtẹ̀yìn àti fídíò báwo kó dùn tó ìtalẹ̀ bara yín. Ẹ gbọ́ mi yé báyìí, ara àwọn ìwọ wa leléyìí o, tà sì fẹ́ o, tà fẹ́ ẹ lè fẹ́nu sọ̀rọ̀, ẹ lè fọwọ́ kọ ọ̀rọ̀, à sì fẹ́ jà o, àtú àwọ̀ gbà. Nọ́mbà wo lẹ fi darapọ̀ mọ́ wa? Nọ́mbà tí mò ń lò lórílẹ̀‐èdè Kotonú n ó fìlẹ̀, tí Nàìjíríà náà á fìlẹ̀. A kì í bá àwọn ẹlẹ́fẹ́ bèrè lórí àkọsẹ̀jáyé yín àbí lórí iṣẹ́ yín, tàbí ẹfẹ́ ṣètọ́jú ara lórí àrùn tí agbára ewé àtègbò ká ẹ̀kàn sí wa, àádá yín lóhùn. Kì í sọ̀fẹ́ o, owó lẹ́sàn o. Nọ́mbà wo lẹ fi darapọ̀ mọ́ wa? +234 834 3298 +234 834 3298 Nọ́mbà kejì +234 81 33 155 111 +234 81 33 155 111 Ẹgbà kan sí +234 80 890 38 658 Ẹtún gbà lẹ́ẹ̀kan sí +234 80 890 38 658 Àwọn nọ́mbà Nàìjíríà mẹ́tẹ̀ẹ̀ta nù. Nọ́mbà Kotonú +229 54 65 19 28 +229 54 65 19 28 Ẹgbẹ́lẹ́ kejì +229 54 65 19 29 +229 54 65 19 29 Adara fún wa, òjò kì í rọ̀ kọ́tà sílẹ̀, olóore gbogbo ò ní tà sí wa o. Ìṣẹ̀dá wo ní kojú ìjàdá wa o, àní ṣerú ayé o. Àti máa yé o, ayé ẹ̀ máa fàyè hàn wá o. Ayé ẹ̀ máa fàyè hàn wá o. Tọ́, odò olúkọ̀ kìtìbó o, kò sí òlóri máa ń bínú wa, ilẹ̀ lánàá máa gbé wọn mi. Ayé ẹ̀ máa ń bínú wa, ilẹ̀ lánàá máa gbé wọn mi. Àpolóko amárùkọ, àpolódò amárùdò. Tọ́ba ipẹ́ pẹ̀lú agbára Ọlọ́run lòun fi yọ, àbọ̀jọ yọ. Ká ipẹ́ pẹ̀lú agbára Ọlọ́run òun lòun fi hàn, àbọ̀jọ yọ. Ká ipẹ́ pẹ̀lú agbára Ọlọ́run lọ́lọ́run ọba fi tilẹ̀kùn sọ́mà tá a fi sọ pé ilẹ̀ sú. Ó di dandan, ògo ayọ́ sọ̀rọ̀ sókè. Ire kàbìtì. Àbọ̀lá ọ̀nà ọ̀dọ́gbọ́dún máa ń.